àkójọpọ̀ ìròyìn ìròyìn rẹ o. Àkójọpọ̀ ìròyìn ìròyìn rẹ o. Ìrọsí ti ẹ̀fẹ̀ 101.9. Ẹ̀ka sọ, èyí ni àkójọpọ̀ ìròyìn wa léde àbínibí tọ̀sán òní. Eléyìí tó dé sétí ìgbọ̀yìn láti iléeṣẹ́ rédíò yín Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Ìdòwú Taiwo òun ni oníròyìn. Ìjọba ìpínlẹ̀ Abia ti gbé òfin kan. Wọ́n ti gbé òfin kan kalẹ̀, eléyìí tó jẹ́ pé òfin kónílégbélé. Eléyìí níbi tí wọ́n ti sọ pé àwọn èèyàn tí wọ́n wà ní ìlú ọ̀hún pé kí wọ́n múra gidigidi, kó má bàa di pé àwọn bọ́mi sí omi ò tó yóò mọ ṣẹlẹ̀ ní àwọn ìlú ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Abia ọ̀hún òun náà ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn gbé òfin kónílégbélé yìí àwọn gbé kalẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé nílùú ọrọ̀ ajé ìyẹn ní Aba látara ìbẹ̀rùbojo lórí rògbòdìyàn tó wáyé nílùú Umuahia láàrin àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tó ń jà fún ìgbòmìnira orílẹ̀-èdè Biafra, ìyẹn Indigenous People of Biafra IPOB, àti àwọn ọmọ ogun adigunjà tí ìjọba ní kó lọ sí gúúsù ìlà oòrùn kó má bàa sí wàhálà. Gómìnà Okezie Ikpeazu nínú ọ̀rọ̀ rẹ̀ bó ti sọ fún àwọn èèyàn wípé òfin kónílégbélé òun ló wà láàrin aago 6 ìrọ̀lẹ́ àti aago 6 òwúrọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́rùú àti ọjọ́ Àlàmísì. Ṣé ìlú tí ò bá sófin wọ́n lẹ́ṣẹ̀ ò sí níbẹ̀? Gómìnà Okezie òun náà ló tún gbìyànjú láti sọ pé iṣẹ́ tí àwọn ọmọ ogun alájùmọ̀ṣepọ̀ òun tí wọ́n rán wọn wá láti wá ṣe ni pé bí wọn yóò ṣe rí pé wọ́n fòpin sí ọ̀rọ̀ ìjínigbé, ìdigunjalè, ìpànìyàn àti ìfẹ̀hónú ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n máa fi hàn ní gbogbo ìgbà láti rí pé wọ́n dẹ́kun rẹ̀. Ìyẹn eléyìí tó jẹ́ pé ẹkùn ìdìbò gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí. Gómìnà Okezie wá tẹ̀síwájú pé níwọ̀n ìgbà tí ìjọba ìpínlẹ̀ bá ti bọ̀wọ̀ fún ìlànà òfin àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí láti ṣe iṣẹ́ wọn lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, bákan náà ni wọ́n gbọ́dọ̀ fi ti ọmọnìyàn ṣe àti láti rí pé àwọn ọmọ ogun náà bọ̀wọ̀ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ fún àwọn ará ìlú. Ọ̀gá kan lájọ iléeṣẹ́ eléyìí tó wà fún àwọn òṣìṣẹ́ ìyẹn níjọba ìpínlẹ̀ Èkó, Olúdáre Ibrahim ló ti pokùṣọ báyìí ní yàrá kan nínú ilé rẹ̀ tó wà nílùú Abẹ́òkúta lólùlù ìpínlẹ̀ Ògùn. Òṣìṣẹ́ ọ̀hún tó jẹ́ ọ̀gá àgbà kan lẹ́ka iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Èkó, ìyẹn ni ọmọ rẹ̀ ọkùnrin ló bá ṣàdédé rí níbi tí ó ti pokùṣọ nínú yàrá kan tó wà nínú ilé rẹ̀ Unity Estate ní Gbọ́nrọ́gún nílùú Abẹ́òkúta lórí ajé tó kọjá. Ṣé Kélédùà kó má jà ku ikú gbóná? Ọmọ olóògbé náà sọ pé ọ̀gá àgbà òun tó jẹ́ bàbá òun ló pokùṣọ lẹ́yìn ìgbà tó ti lo oògùn ibà tó wà lọ́wọ́ rẹ̀ ló bá gba inú yàrá rẹ̀ lọ lálẹ́ ọjọ́ ajé náà. Ṣùgbọ́n ọ̀gá àgbà òun ni wọ́n wá ṣàdédé rí níbi tí ó ti fi aṣọ òkè tó ti so ara rẹ̀ lọ́rùn mọ orí òrùlé. Ní báyìí wọ́n ti gbé òkú olóògbé náà lọ sí ilé ìgbókùsí eléyìí tó wà nílé ìwòsàn ìjọba ní ìpínlẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ àti ọ̀rọ̀ kò fẹsẹ̀ múlẹ̀ káàkiri orí ẹ̀rọ ayélujára pé wọ́n ń fi ìjìyà eléyìí tó nípọn ṣeré ni. Ṣé aláìlójútì náà òun ló máa ń bara rẹ̀ lójú jẹ́? Ọ̀gá ọlọ́pàá pátá lórílẹ̀-èdè ìyẹn Ibrahim Idris ló fi ìkìlọ̀ yìí síta níbi tí ó ti ṣàlàyé pé lára àwọn ìjìyà ńlá eléyìí tí irú ẹni bẹ́ẹ̀ tó máa jẹ ni pé kó fi ẹ̀wọ̀n bara tàbí kó san owó ìtanràn ₦100,000. Ṣé àwífúnni kó tó dání àgbà ìjàkadì ni? Ọ̀gá ọlọ́pàá náà òun náà ló tẹ̀síwájú pé ó ní òun ń gbìyànjú láti sọ eléyìí síta kíkulé gbọ́ kó sọ fún toko. Ọ̀gá ọlọ́pàá Idris náà ló sọ eléyìí síta lásìkò tó ń ṣèpàdé papọ̀ pẹ̀lú àwọn òǹkọ̀wé orí ẹ̀rọ ayélujára àti àwọn tó ní nǹkan ṣe pẹ̀lú fífi ìròyìn sórí ẹ̀rọ ayélujára òun nílùú Abuja. Ṣé wọ́n ní yára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì? Òun náà ni òwe Yorùbá òun náà ló kúkú wí. Ọ̀gá àgbà náà wá tẹ̀síwájú pé ìjìyà eléyìí tó nípọn ó ti wà nílẹ̀ fún gbogbo èèyàn tó bá ń wúrú ìwà ọ̀daràn bẹ́ẹ̀ nítorí pé ìjìyà eléyìí tó nípọn náà láti fi hàn gbára tàbí láti san owó ìtanràn ọ̀hún òun ló wà nínú ìbámu pẹ̀lú òfin eléyìí tó wà fún àwọn ọ̀daràn àwọn tí wọ́n bá ń hùwàkiwà lórí ẹ̀rọ ayélujára tó wà fún tọdún 2015. Ṣé ìgbọràn ó sọ ju ẹwọ ríru lọ? Ó wá sọ fún àwọn èèyàn orílẹ̀-èdè yẹn láti yàgò fún ọ̀rọ̀ tí wọn bá lè fi ìdí rẹ̀ múlẹ̀ kí wọ́n sì rí pé wọ́n ka ìwé òfin ọ̀hún tó wà fún ìjìyà náà dáadáa ní pàtàkì lẹ́sẹ̀ 24 àti 26. Ìròyìn ilẹ̀ òkèrè.
ààrẹ orílẹ̀-èdè Brazil Michel Temer ni wọ́n ti nàka àbùkù sí wípé ohun ìwà àjẹbánu nígbà tó sì wà ń sọ ń pa rẹ̀ ló ní àwọn tí wọ́n na ẹ̀ka àbùkù sóhun wípé lẹ́tọ̀ ẹ̀ka ìdájọ́ lórílẹ̀-èdè ọ̀hún eléyìí níbi tí a ti rí adájọ́ àgbà ọ̀hún wípé ńṣe ni wọ́n ń ba ìṣèjọba ọ̀hún jẹ́. Ààrẹ Temer òun náà ló sọ wípé fífẹ̀sùnkàn tí wọ́n fi ẹ̀sùnkàn lórí ìwà àjẹbánu wípé ńṣe ni wọ́n fẹ́ mú ìfàsẹ́yìn bá ìjọba ọ̀hún. Ọ̀gbẹ́ni Temer ló sọ ọ̀rọ̀ ìbínú yìí nígbà tí ó kú wákàtí bíi mélòó kí adájọ́ ilé ẹjọ́ gíga ọ̀hún tó wà lórílẹ̀-èdè náà ń pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tuntun lórí ìwà àjẹbánu èyí tí ààrẹ orílẹ̀-èdè Brazil náà tó wù. Ààrẹ ọ̀hún tí àìmọye àwọn olóṣèlú lórílẹ̀-èdè náà ti fi ìgbà kan fẹ̀sùn kàn pé ó ní ibi ìfọkọ̀ ṣùgbọ́n ààrẹ sọ pé gbogbo ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan òun kò lẹ́sẹ̀ ńlẹ̀ pé kò sí òdodo kan ṣo ń bẹ̀. Ìwádìí eléyìí tó wá lágbára jù nínú gbogbo ìwádìí eléyìí tí wọ́n fẹ́ ṣe ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ibi ìfọkọ̀ òun níbi tí wọ́n ti ṣe àkíyèsí pé ó ní ọ̀rọ̀ owó rìbá nínú lára àwọn tí wọ́n yọ lójú odò ọpọ́n ìwádìí ọ̀hún fún ọdún mẹ́ta gbáko tí wọ́n ti ń ṣe ìwádìí náà láti rí àwọn méjì tó ti fìgbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ ààrẹ lórílẹ̀-èdè náà. Ẹ̀wẹ̀ adájọ́ àgbà fún ilé ẹjọ́ tó ga jù ọ̀hún Roberto Barroso ti pinnu lọ́jọ́ ìṣẹ́gun àná pé ó pọn dandan kí àwọn oníwádìí ó ṣe ìwádìí ọ̀gbẹ́ni Temer nínú ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu tó sì jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè náà ti fi ìgbà kan fọwọ́ sí pé ẹnikẹ́ni tó bá wúrúwà bẹ́ẹ̀ gbọ́dọ̀ sọ ohun tó rí lọ́bẹ̀ kó tó wà lọ́wọ́. Eré ìdárayá nínú ìmúrasílẹ̀ fún ìdíje eré bọ́ọ̀lù ife ẹ̀yẹ àgbáyé eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ìgbẹ́wẹ́ obìnrin tí ọjọ́ orí wọn kò tíì tó ogún ọdún aṣojú orílẹ̀-èdè yìí nínú ìdíje ọ̀hún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Falcons ti balẹ̀ sílùú Benin níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti wáyé. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè yìí yóò kojú ẹlẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Tanzania ní pápá ìṣeré Samu Gbedia nílùú Benin lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 16 oṣù yìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Tanzania náà ni wọ́n ń retí lọ́jọ́ Àlàmísì ní ìmúrasílẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Ẹni tó bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Tanzania ọ̀hún yóò kojú orílẹ̀-èdè Morocco tàbí Senegal nínú ìpele kejì. Orílẹ̀-èdè Nàìjíríà ti kópa nínú ìpele àṣekágbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọ̀hún ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti fìdí rẹmi nígbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany tó fìdí wọn jọlẹ̀ pọ̀ lẹ́ẹ̀mejì ọ̀hún ṣùgbọ́n ní báyìí wọ́n ò fẹ́ ṣe dáadáa ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ torí pé ìmúrasílẹ̀ wọn náà ò ti lágbára ìyẹn bí wọ́n bá lè yege láti bá wọn kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà eléyìí tó máa wáyé lórílẹ̀-èdè Faransé. Ká tó máa lọ gbọ́ eléyìí dáadáa kó o fi ṣe ìkìlọ̀ ọmọ mígọ̀ ẹni kó má kú gbìyànjú láti jáfáfá nínú gbogbo ohun tó o bá ń ṣe torí pé èèyàn tó bá ń lanúlẹ̀ tó ń fẹsẹ̀ wọ́lẹ̀ ọ̀lẹ àti ọ̀dẹ ni wọ́n mọ ń perú èèyàn bẹ́ẹ̀ kódà wọ́n tún bá wọn pọn léwé tí wọ́n ń pè wọ́n ní ọ̀dẹ́ ńsìn. Èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí tòsán òní láti lè ṣe rédíò yín ohun ará ìlú rock city 101.9 FM nílùú Abẹ́òkúta. Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa àjọṣe wa kò kúkú ní ìbàjẹ́. Ìdòwú Taiwo òun náà ni ó kọ tèmi tí mo ti ń jábọ̀ ròyìn ohun fún yín láti ẹ̀kan tẹ́ ẹ̀ sì gbádùn rẹ̀ dáadáa. Ẹ máa yáṣọ́.